الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. وبيسر ولا تؤسر واجعل أمورنا سهلا يسيرا برحمتك يا أرحم الراحمين. وصلى الله على نبينا محمد وعلى آله وصحابته وسلم. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. فموضوعنا اليوم إن شاء الله تعالى يدور حول فضل الحج والعمرة. الحمد لله الذي جعل كلمة التوحيد لعباده حرزا وحصنا، والبيت العتيق مثابة للناس وأمنا، ونسب البيت الحرام إلى نفسه تشريفا له وتكريما، وجعل الزيارة والطواف حجابا من العذاب ومهجة، والحج المبرور كفارة وجنة. والصلاة والسلام على محمد النبي رحمة وسيد الأمة، وعلى آله وصحبه قادة الحق وسادة الخلق، وسلم تسليما. أما بعد، فاتقوا الله عباد الله حق التقوى، واعلموا أن الشكر من أجل المقامات وعلاها، وهو من المقاصد العظمى التي خلق الله الخلق من أجلها. قال الله تعالى: والله أخرجكم من بطون أمهاتكم لا تعلمون شيئا وجعل لكم السمع والأبصار والأفئدة لعلكم تشكرون. عباد الله، يتركز موضوع خطبتنا اليوم كما قلت آنفا على فضل الحج والأمرة. فالحاج عبادة الأمر، ومن أعظم أركان الإسلام، وهو ختام الأمر وتمام الإسلام وكمال الدين. كتب على المسلم البالغ المكلف في الأمر مرة واحدة، وما زاد على ذلك فهو تطوع. فمن كتب الله له الحج وفقه لأدائه فردا كان أو تطوعا وقام بآماله كاملة، فقد من الله سبحانه وتعالى عليه بنعمة العظيمة والمنزلة الرفيعة والمغفرة الواسعة والأجور المتنوعة. وفيه أنزل الله سبحانه وتعالى: اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال صلى الله عليه وآله وسلم في اهتمام بأمره: تأجلوا إلى الحج، يعني الفريضة، فإن أحدكم لا يدري ما يرد له. رواه أحمد عن ابن عباس. قال تعالى: ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا. وقال سبحانه وتعالى أيضا: وَاجْعَلْنَا الْبَيْتَ مَثَابَةً لِلنَّاسِ وَأَمْنًا وَاتَّخَذُوا مِنْ مَقَامِ إِبْرَاهِيمَ مُصَلًّى. وَفَضَائِلُهُمَا كَثِيرَةٌ، فَمِنْهَا الْفَضَائِلُ الْآتِيَةُ: الأول، الحج أحد أركان الإسلام ومبانيه الإيمان، وهو من أفضل الطاعات وأجل القربات التي ترضى رب الأرض والسماوات، وهو عبادة الأمر وختام الأمر وتمام الإسلام وتمام الدين. فقد أخرج البخاري ومسلم من حديث ابن عمر رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وآله وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله، وإقام الصلاة، وإيتاء الزكاة، وحج البيت، وصوم رمضان. ومنها عباد الله: من حاج بيت الله الحرام فقد كمل إسلامه.
فقد أخرج البخاري ومسلم وابن هزيمة واللفظ له من حديث عمر بن الخطاب رضي الله تعالى عنه في سؤال جبريل عليه السلام نبي صلى الله عليه وآله وسلم عن الإسلام فقال يا محمد ما الإسلام؟ قال الإسلام أن تشهد أن لا إله إلا الله وأن محمدا رسول الله وأن تقيم الصلاة وتؤتي الزكاة وتحج البيت وتعتمر وتغتسل من الجنابة وأن تتم الوضوء وتصوم رمضان. قال فإذا فعلت ذلك فأنا مسلم. قال نعم. قال صدقت. في الحج والعمرة جهاد الكبير والمرأة والضعيف. أخرج النسائي من حديث أبي هريرة رضي الله تعالى عنه قال صلى الله عليه وآله وسلم جهاد الكبير والضعيف والمرأة الحج والعمرة. صحيح الترغيب والترهيب. وأخرج الطبراني في الكبير عن الحسين بن علي رضي الله تعالى عنهما قال جاء رجل إلى رسول الله صلى الله عليه وآله وسلم فقال إني جبان وإني ضعيف. فقال رسول الله صلى الله عليه وسلم هلم إلى جهاد لا شوكة فيه. الحج. صحيح الجامع. وأخرج البخاري عن عائشة رضي الله تعالى عنها قالت قلت يا رسول الله نرى الجهاد أفضل العمل أفلا نجاهد؟ فقال لا، ولكن أفضل الجهاد حج مبرور، يعني أفضل الجهاد النساء والحج. قال المناوي رحمه الله تعالى في قيد القدير الجهاد تعمل الآلام بالبدن والمال وبذل الأرواح، والحج تحمل الآلام بالبدن وبعض المال دون روح، فهو جهاد أضعف من الجهاد في سبيل الله. عباد الله، الحج من أفضل الأعمال عند الله تعالى. أخرج البخاري ومسلم من حديث أبي هريرة رضي الله تعالى عنه قال سئل رسول الله صلى الله عليه وسلم أي العمل أفضل؟ قال إيمان بالله ورسوله. قيل ثم ماذا؟ قال الجهاد في سبيل الله. قيل ثم ماذا؟ قال حج مبرور. وقال العلامات بن رجب رحمه الله تعالى رحمة واسعة في اللطائف المعارف الإيمان بالله ورسوله وظيفة القلب واللسان ثم يتبعها عمل الجوارح وأفضلها الجهاد في سبيل الله، وهو النوعان أفضلهما جهاد المؤمن لأدوه الكافر وقتاله في سبيل الله، وثاني من الجهاد جهاد النفس في طاعة الله كما قال صلى الله عليه وسلم المجاهد من جاهد نفسه من طاعة الله، رواه الإمام أحمد وابن حبان. وكذلك عباد الله منها من حج البيت الحرام فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه، لحديث أبي هريرة رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وآله وسلم من حج هذا البيت فلم يرفث ولم يفسق رجع كما ولدته أمه. الحديث متفق على صحته. عباد الله، وكذلك العمرة إلى العمرة تكفر ما بينهما والحج المبرور جزاؤه الجنة، لحديث أبي هريرة رضي الله تعالى عن رسول الله صلى الله عليه وآله وسلم قال العمرة إلى العمرة كفارة لما بينهما والحج المبرور ليس له جزاء إلا الجنة. الحديث متفق على صحته. وعن جابر رضي الله تعالى عنه قال صلى الله عليه وآله وسلم الحج المبرور ليس له جزاء إلا الجنة. قيل وما بره؟ قال إطعام الطعام وطيب الكلام.
صحيح الترغيب والترهيب. وقال الإمام النووي رحمه الله تعالى في كتابه رياض الصالحين: الحج المبرور هو الذي لا يرتكب صاحبه فيه معصية. وجاء في فتح الباري: إن الحج المبرور هو الذي لا رياء فيه ولا صبوة ولا يخالطه إثم ولا يوقفه معصية، وهو الحج الذي وفيت أحكامه ووقع موقعا لما طلب من المكلف على الوجه الأكمل. ومنها عباد الله: الحج يهدم ما كان قبله، لحديث عمرو بن العاص رضي الله تعالى فيه أنه قال: فلما جعل الله الإسلام في قلبي أتيت النبي صلى الله عليه وآله وسلم فقلت: أبسط يمينك فلأبايعك. فبسط يا رسول الله صلى الله عليه وسلم يمينه فقال: فقبلت يدي. قال: ما لك يا عمرو؟ قال: قلت أردت أن أشترط. قال: تشترط بماذا؟ قلت: أن يغفر لي. قال: أما علمت أن الإسلام يهدم ما كان قبله وأن الهجرة تهدم ما كان قبلها وأن الحج يهدم ما كان قبله. عباد الله، وكذلك منها الإكثار من الحج والعمرة ينفيان الفقر والذنوب، والحج المبرور ثوابه الجنة. فعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: تابعوا بين الحج والعمرة، فإن المتابعة بينهما تنفي الفقر والذنوب كما ينقي الكير حبس الحديد. رواه الترمذي وابن ماجه. بارك الله لي ولكم في القرآن العظيم، ونفعني وإياكم بما فيه من الآيات وذكر الحكيم. أقول ما تسمعون، أستغفر الله العظيم لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه وتوبوا إليه إنه هو الغفور الرحيم. أدوبة فولون إجا تدوبة لدولون إجا دوبة ودادا الله تما دوبة فولون نبوبوبا نتوري بي تامبا دوبة فون يوتو ما شاليكم أوري فوا نتوري بي ونان نيوبا تيوني أوري لدو ببرو واسي وادي نبائنا anu olohun ni nitori bi ti ki ba sa anu olohun o sun mo ka ni ka ran yan wa le ni pelu bi ara ti ri tele ṣugbọn nu anu olohun olohun ko wi pe a le duro si waju yin bayi abele on ninu anu re gugu awa ti o ba ku die be si la ko sebi ti o ni lara olohun ko fi ara ti aroku re ni kankan wa ola ni tobi olohun tori ko na ni kan ni oba alaafia olohun ko sale fi alaafia be ni kankan wa ma soro nipa e ti ba pari oro nitori pe opolopo nu wa lo je pe awon nkan ti o ye a ma nbe si aye ti awon nkan ti o ye la nfi sawon aye kokan insha Allah ma ko mu oro kan wa ni pari oro mi ko lohun ba ko se mi wa pari khutuba ko se mi ko je ka kirun na pelu alaafia ka so opolopo e laye pelu alaafia bi rahmatihi ya arhamar rahimin. Naam, lẹ́yìn ọpẹ́ fún Ọlọ́run ọba tí ó ṣẹ̀dá wa tí ó sì ní kí a lè wà níbí lénìí tó tún wa mọ́mọ́ ọjọ́ Jímọ̀ ti tèlé Jímọ̀ tí ó kẹ́yìn nínú oṣù Ṣàwàl, èní ni 29 nínú oṣù Ṣàwàl. Ìṣá àláwọ̀ tá a bá róṣù lálẹ́ yìí àárọ̀ làwọ́ máa yọ ọjọ́ kìíní nínú oṣù Ṣùlùkọ́dà. Ìṣá àláwọ̀ ó túmọ̀ sí pé ilé yá yóò wá ku ọjọ́ oṣù kan àti ọjọ́ mẹ́wàá insha Allah. Náà tí a bá ti wá róṣù lálẹ́ yìí ó túmọ̀ sí pé ọ̀la ó tún máa jẹ́ ọgbọ̀n ọjọ́ nínú oṣù Ṣàwàl, tí ọjọ́ Sunday yóò máa jẹ́ ọjọ́ kìíní nínú oṣù Ṣùlùkọ́dà. Ó túmọ̀ sí pé ọjọ́ kìíní ń bẹ ní àárín rí oṣù lálẹ́ yìí àti kóṣù ọmọ́yọ tó fi jẹ́ kó di ọtúnla insha Allah. Abẹ́lẹ́ ọ̀ nínú àánú rẹ̀ pé tí ó bá jẹ́ ń bẹ̀ Ọlọ́run jọba abẹ́lẹ́ àti àlàáfíà.
ọ̀nà àti òjò ọlọ́run. A sì dúpẹ́ fọlọ́run fún bàbá wa ajánásì tí ọlọ́run tó bá wa ṣọ́ ẹ̀mí wọn padà dé. Gbogbo inú Ramadan ọlọ́run ò jẹ́ kí wọ́n wà láàrin wa rárá. Ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run wípé ọlọ́run ò jẹ́ kí wọ́n bá lọ. Wọ́n tún ba padà wá. Àbẹ̀lẹ́ wọn nínú àánú ẹ̀ fọlọ́run bá ṣàlékún àlàáfíà fáwọn náà. Kódà nígbà tí mo gbọ́ tí wọ́n gbé microphone tí wọ́n ń sọ̀rọ̀ mu ṣé ó ti dáa tó bá mi tọ̀. Èmi náà wá kún fàdúrà pé ọlọ́run mọ̀ jẹ́ ṣubú lórí ọ̀rọ̀ tí ẹ sọ lọ́wọ́ mo sì dúpẹ́ fọlọ́run. Fọlọ́run gbà bẹ́ẹ̀ ọba tó gba tí ọlọ́kùn pàtà náà bẹ́ẹ̀. Bí rahmatu ya arhamar rahimin wala haula wala quwwata illa billah. Naam. Àwọn Yorùbá wọ́n ní bí ayé bá ṣe ń lọ náà la ṣe ń sọ òkú ẹ̀ ló fi jẹ́ kí ó fẹ́ dàbẹ́ bíi ayé díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ míì tí a ti ń bá bọ̀ wá tẹ́lẹ̀. A kò fẹ́ sọ díẹ̀ nínú ọlá tí ń bẹnu hajj àti umra yaani fadlul hajj wal umra. Ọlá tó wà nù ṣíṣe hajj àti umra ọlá tó wà ń bẹ̀. Torí àti nínú ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa tí wọ́n jẹ́ businessman tó jẹ́ business mogul gidi tí wọ́n ní tààrà owó lọ́wọ́ tọ́nà sì fún láǹfààní láti máa rán àwọn èèyàn ní mecca ṣùgbọ́n táwọn fún àwọn ò lọ bóyá àwọn ọmọ pàtàkì ẹ̀. Ó súnmọ́ kó jẹ́ pé aeroplane dẹ́rù bà wọ́n gẹ́gẹ́ bí bàbá wa yí sọ́ lẹ́ẹ̀kan nítorí aeroplane dẹ́rù bẹ̀ lòmíì. Aeroplane bá dẹ́rù bà yàn èèyàn lè wọ mọ́tò. Wọ́n wọ mọ́tò láti Nàìjíríà lọ Saudi Arabia. Tí ò bá wá lè wọ mọ́tò wọ́n náà lè fẹsẹ̀ rìn. Ìgbà àwọn kan náà ṣe ń jíra torí èèyàn lásán. Torí pé Buhari wọlé lẹ́nu kan ṣe ń jíra. Àyẹ̀bẹ́ẹ̀kọ́ ìbẹ́nìkan ló gbọ́kadà láti London wá sí Nàìjíríà. Ọ̀kadà kò dẹ̀ ní gbaládà rẹ̀ rárá wípé akúsọ́gbọ́ ọ̀rọ̀ kúkú ṣẹ̀yí bí o. Torí rìn torí kò rí torí tọlọ́run. Kò rí ìrìn yẹn torí tọlọ́run. Ó kàn rí ṣáàntì ẹ̀ ni ó kàn rí on a tourism journey. Kì í pé torí ti tọlọ́run ló fi rìn. Now ìwọ fẹ́ ṣe hajj torí tọlọ́run ni. Torí tọlọ́run ni. Ọlọ́run ní ilé yẹn ẹnikẹ́ni tí òun ọlọ́run bá ṣe nírọ̀rùn fún. Wọ́n lè dáhi alànàásí ìjọ̀lẹ́ìtì mọ́nísítàtọ́ àìlẹ́yìí ṣẹlẹ̀lá. Torí bẹ́ẹ̀ ó súnmọ́ káàtì nínú àwọn èèyàn wa tí wọ́n ti rán àwọn èèyàn tí wọ́n ti lọ. Bóyá àwọn ọmọ pàtàkì táǹpẹ̀ ní hajj. Ẹlòmíì náà súnmọ́ pàtàkì táǹpẹ̀ ní múmúra. A fẹ́ sọ díẹ̀ nínú ọlá rẹ̀ ìṣá àlà pẹ̀lú ẹnu wọn báyè tọ́lọ́run bá fún mi láǹfààní láti lè fi bá wa sọ níbí. Àbẹ̀lọ́ nínú àánú ẹ̀ kọ́lọ́run kó ṣe gbígbọ́ rẹ̀ ní oríire fún wa. Wíwí ẹ̀ náà kọ́lọ́run ṣe ní oríire fáwa náà ọlọ́run tóbi ọlọ́run. Pẹ́ni fún ọlọ́run ọba tó ṣe kẹ́límọ́tà tawhid ọba tó ṣe gbólóhùn láà ìlàhà ìlàlà tó ṣe ní odi ìṣọ́ fún àwọn ẹrúsìn rẹ̀ kẹ́límọ́tà láà ìlàhà ìlàlà. Ọlọ́run ọba ṣe ní odi ìṣọ́ ó ṣe ní ààbò fún àwa ẹrúsìn rẹ̀ ló fi jẹ́ pé gbólóhùn yẹn gbólóhùn tó tóbi púpọ̀ ni. Kódà nínú ẹ̀ rí ànábì wa muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó sọ wípé man kana akhiru kalamihi la ilaha illallah dakhala aljanna. Ànábì ní gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ pé ọ̀rọ̀ tó wí kẹ́yìn tó fi wọlé sùn iná ní gbólóhùn la ilaha illallah ànábì ní yóò wà àlùjánà ẹ̀rí yóò wà àlùjánà. Yáàni ẹni tí a fẹ́ gba láìláà ìlàláwù lọ́wọ́ rẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ láìláà ìlàláwù tó nítumọ̀. Kò ní jẹ́ láìláà ìlàláwù tí kò ń forí ahọ́n wí ṣe mọ̀ pé oríṣiríṣi láìláà ìlàláwù lọ wà. Ẹ̀wọ̀n bá àwọn olórin kan náà kan oríjó ni tó ní láìláà ìlàlá muhammad rasulullah. So kì í ṣe irú èyí wo gbọ́nba wíyàn ní 100 times bẹ́ẹ̀ tí òwì gangan ni. Ṣé mo pa àṣàlàyé fún àwọn gímọ̀ tó lọ nípa àwọn láti mẹ́bi ṣèkéfà bá ṣe lè máa tọrọ àforíjì àti ọ̀nà tọ́lọ̀ lè gbàgbà títẹ́ wọ́n gba ìrònúkúwàdà wa lọ́dọ̀ rẹ̀ ọ̀nà tọ́lọ̀ fi ni tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa. Àṣàlàyé púpọ̀ lórí ẹni gímọ̀ tó lọ. Bẹ́ẹ̀ náà ni láìláà ìlàlá yìí kẹ́límọ́tò tawhid láìláà ìlàlá muhammadu rasulullah bó ti wí yẹ àti bó ti mọ ó tóbi púpọ̀ ó tóbi púpọ̀.
ọlọrun si ṣe ni abo tori gbe tọlọrun ba ti le ba ṣe ta ba ti le la ilaha illa allah la ra re da khala janna yo wa janna lo fi je pe annabi wa sallallahu alaihi wa alihi wa sallam lo fi je pe wa pe eni ti a en ta ba ba iman la ra re pe ko ni wona en ta ba ba iman la ra re ko ni rasina awa wo ara re nigba ta wa tu awa ba tun mo bi ede na dun bayi ninu gbaya re won wa ni kini nkan na o wa je tawhid o je imo olohun lokan anabi ni ko ni rasina ko ni rasina lo fi je pe ko si ona ti enikeni nu wa me bi fi enikeni nu muslimi wi enikeni nu keferi baya ti mo so ye wa ko si ona kankan ninu wa bo ti wo popo lo se dori ko do to bo ti wo ka ya oponu to bo ti wo ka ya fofu gbe mu to a gbodo fi enikeni ninu muslimi wi enikeni nu keferi won jora won la yastawiyan won le jora won won le jora won won le jora won bi igba ta ba fi en to leko wi en to leko ni won ye to ya ba sira won tori be ore ni ko lohun ba se wa ni umma kalimatu tawhid ko lohun se wa ni ijo kalimatu tawhid ta se la ilaha illallah muhammadu rasulullah ore ni o ko tun wa tan sibe Olorun tun wa fi betule atik o dibe pon wale o fi se ifirinle aye fun wa to ni kaluku wa o ma lo ta ma lo ta ma lo o tun wa mo mo se afiti betule haram yi o sa afiti re sodo ara re lati ma je iyi fun ati apole fun o tun wa se ni ma lo ri be aye ye wo ati ni ma tawafu ile olohun oba o se ni odi abi nta le pe ni gaga ni bi iya olohun oba leyin na o tun wa se hajjul mabrur aji to da aji ti o ni wa aji ti o ni abo sinu aji ti o lese nu aji ti o ni rada rada nu o tun se ni kafaratan wa jannatan o se ni ha ese kuro o tun se lalijanna eri ikero la re ko ba nabi muhammad anabi ke aswaju gugu ijo ati awon ara ile ati awon sahaba adari ododo ni anabi muhammad sallallahu alaihi wasallam aswaju gugu eda yale eyan fe eyan fe aswaju gugu eda ni anabi muhammad sallallahu alaihi wasallam ituma aṣiwaju gbogbo ẹda yẹn ọrọ kan tó tóbi ni tó dẹ fẹ púpọ torí ti bá ní kí n wọ inú ìyẹn nìkan lọ alimọ padà sọ ọrọ tá a fẹ sọ níbí ọ̀nà wo ni àdáyà sálàmù fi jẹ aṣiwaju gbogbo ẹda ti bá ní kí n wọ inú ẹ kákò sọrọ lórí wípé siyada tó lọ khalq àní kúrò nílé ni insha allah ṣùgbọ́n kásámọ̀ yìí pé anabi sallam òun náà ni aṣíwájú gbogbo ẹ̀dá ká sì dé mọ́lẹ̀ bá náà jọ́tọ́rọ̀ bá ní kí ẹ̀ẹ́dẹ́kọ́rọ̀ jọ́tọ́rọ̀ bá máa yìí wá láyé a máa sọ ọlọ́run bá kó ṣe nírọ̀rùn fún wa náà ìkẹ́ ọlọ́run láàrẹ̀ fún wa bá gbogbo àwọn ara ilé ẹ̀ àti gbogbo àwọn sọ̀hábà àti gbogbo àwọn tó bá tẹ̀lé àdá nàbì náà dọjọ́ ẹ̀sán ìyẹn lùsìn ọlọ́run o jẹ àyè kan gbòógì níwájú ọlọ́run ó ní ipò tó ga níwájú ọlọ́run ọlọ́run bá tààlà kódà nínú tọ́lọ́run torí ẹ̀ dá wa ni kálíbà máa dúpẹ́ nínú tọ́lọ́run bá torí ẹ̀ dá wa náà ni kálíbà máa dúpẹ́ ọlọ́run lòun lòun mú wa jáde láti inú àwọn ìyá wa láta alamúnà ṣẹyà ẹ mọ kankan mo ti ṣe tẹ̀sírì ọ̀rọ̀ yìí rí níbí wà lọ́wọ́ àkọ́jàkọ́ mi bò tó ní umahatikum kùn láta alamúnà ṣẹyà wàjáàlá lákùmọ̀ sáàmù àwọn àmìsọ́ra wà láfìdá mo ti sọ rí níbí ọlọ́run lòun ló ń dá wa òun mú wa jáde láti inú àwọn ìyá wa àmọ́ kankan kò sí ní táàmọ̀ nígbà náà ibi tán bá gbé wa sí ibẹ̀ láwà tán bá lọ tán bá bọ̀ a lè yí kò lójú kan ibi tá a wà yẹn láwà aranjú kalẹ̀ ńgbà náà alẹ́ ti kalẹ̀ ńgbà náà gbogbo ẹ̀ la ní
oju ta la gba na ko ri nkan kan eti yen gbo nkan kan bi nkan bo le ta lo to du bi a le gbo be yen to bo wa loju ba igba na arun ji yen kale bayi ni a le se nigba to ya olohun wa fi samu o wa fi basor o wa fi abida si oto ni ainu oto ni basor oto ni ognu oto ni kini samu oto ni kolbu oto ni afida olohun wa fi irina sinu ita ran kale yen o wa fi irina si igba to fi irina si yen lo wa di pe to ba mowo bo wa bayi o wa seju irina ti de be ni gbigbo na lo fa gba ti nkan bo le gbi le kan na to se bayi tori ko gbo ni ati be be lo olohun ni to se fun yi o la la ku tashkurun ke le ba dupe fun won olohun ba lo fi se o o tumo si bi won to ba rina to ba mori olohun eni iya ni eni waju olohun iwo ti won soro leti igbe to de gbo o ye ko ma dupe eti ko ma dupe wi pe o gbo lodo olohun to won ko nu po laye to ma so ni dan se o to won ti ro jeje ni ko ma dupe to lon ba gba kan na won kan ta yo mo pa do o pa do wo be waju olohun eyo kan to lon ba gbe eti lasan for just 30 seconds te ti e kan dupe o mo ipo ko sa na wo just 30 seconds ka to wa wi awon kan be for the past 20 30 years won gbo nkan iwo de gbo to ba soro ni yara keta o gbo ti won so me o tun mori olohun o nlo won ma mu okiri won ma fa e lowo ko ni erora ko tun be waju me o e gbese soke o e fe gun step ni o ko ma kan nikan ma ha sale yi fo bi to fe lo si iwo lo nlo fun are lo nbo o tun mori olohun a ki lo se wa ta le dupe fo olohun ba olohun ni o se gbo nkan yi fun yin o la allakum tashkurun ke le ba mori ke si le ba ma dupe na koro mo ba po lori e ri ola ti be fun hajj ati umura eyan wi se olohun hajj ijosi ti en to olohun ba fun leni to nse ni en to ba wa laye o si je kan nu awon origo islam koda o fe je kan nu awon ta fi pari gbo ibada wa o je ase ti esin olohun ba se be ni oran eyan lori gbogbo to wa je musulmi to si balaga to si mo to nse ko se hajj lẹẹkan nínú ìgbésí ayé ẹ ẹẹkan nínú ìgbésí ayé ẹ èyí tó bá wá padà wá ṣe lẹyìn yẹn a máa pè yẹn ní nọfìlà èyí tó kọ́ ṣe yẹn lámà pè ní fàrídọ lámà pè ní fàrídọ ọ̀ràn yẹn nìyẹn èyí tó bá wá padà ṣe lẹyìn ìgbà náà yóò máa jẹ nọfìlà ìwọ tó ti ẹ̀mọ̀ báyẹ̀ wo máa báyẹ̀ yọkan ló máa ṣe mọ́ tó tún wá ba hajj yọkan yẹn náà jẹ mọ́ra ẹ̀ lọ́wọ́ o tun baa di eyokan yen je mọra re lọwọ ti o si mo baya ko ju eyokan yen lọ to fẹ ṣe gbogbo ẹnikẹni tọlọrun ba kọ tọlọrun ba ṣe hajj ni ọran yan fun ti o si fi ṣe kounjẹ lati ri hajj naa ṣe ti o si le ṣe gbogbo awọn iṣẹ to jọ mọ iṣẹ hajj ni aṣe pe ọlọrun ma ṣe ore tọpọ fun ọlọrun ma ti gbèrú ẹni bẹẹ sípò tó ga ọlọrun ma ti ṣe àforíjì tó fẹ fún tọhún ọlọrun ma ti sọ tọhún ní àwọn ẹsan oníranran àwọn oríṣiríṣi ẹsan ọlọrun ba ti sanwó ẹni bẹẹ ẹ gbọ́ tọlọrun ba sanwó alukur'an ni ọlọrun ní aliyahu ma akimatu lagun dinakun ọlọrun ní lẹ́ni ni mo ṣe àṣepẹ́ ẹ̀sìn yín fún yín wa atimamtu aleikum ni'mati bákan náà mo sì parí ìdẹ̀ra èmi ọlọ́run mo parí ẹ̀ lé yín lórí wàrọ̀ díìtù làkúmọ̀ ní islam dínà mo tún wá yọnu sí ẹ̀sìn islam fún yín lẹ́sìn mo ti sọ̀rọ̀ lórí àyà yẹn rí fún wa bí táwọn yóò sọ wípé tí àwọn bá lọ nírú àyà yẹn nínú ìwé tiwọn
àwọn mú ọjọ́ náà àyájọ́ ọjọ́ yẹn àwọn mú ní ọ̀tọ̀ sẹ́fẹ́ táwọn bá ṣe ń jọ́ náà nǹkan ńlá ni bẹ́ẹ̀ sì ni ọjọ́ àràpá ọlọ́run bá sọ̀rọ̀ yìí pé ẹ̀yin mùsùlùmí o àníyá máa pọn tó lápò dínà náà toríbi tí mo ń lọ ó jìnà díẹ̀ mi sì fẹ́ máa fẹ́ pọ̀ lórí ọ̀rọ̀ kan anábùwà muhammad sallallahu alaihi wasallam ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ inú àdísì imam ahmad tó gbà wá àti láti inú àdísì abdullahi ibn abbas radiyallahu ta'ala anhu ó sọ wípé ẹ máa kánjú láti ṣe hajj ẹ máa tètè ṣe hajj ẹ tètè máa plan láti ṣe hajj ẹ kówó jọ kẹ́ni bá a ṣe hajj ó nítorí pé kí ni kò sẹ́nì kankan nu yín tó mọ tó lè padà ṣẹlẹ̀ sí kò sẹ́nì kankan nu yín tó lè mọ tí ó padà ṣẹlẹ̀ ṣàǹfààní tó lọ bá fún yín ẹ fi ṣe hajj torí pé hajj téèyàn bá ṣe tó yìí ṣe bó ti yẹ kó ṣe ẹ̀sán pọ̀ fún o ẹ̀sán tó ga jù náà lálùjẹ́ náà tọ́lọ̀ ń sọ fún ẹ níbẹ̀ èyàn ń sìn ọlọ́run ó dáa ẹ jẹ́ ká sáré lọ síbi àwọn ọlá tí ń bẹ nínú iṣẹ́ hajj ká sáré sọ bí méjì mẹ́ta ń bẹ̀ àkọ́kọ́ ń bẹ̀ ni pé ẹ rí hajj a máa ti méjèèjì mọ́nú ara wọn ni hajj àti umrah inshallah nítorí àsìkò ṣùgbọ́n a bá ti ń sọ ẹ máa gbọ́ mi yé ṣe rí hajj fúnra rẹ̀ ahdu arkan al-islam ìkánnú àwọn orígun ẹ̀sìn islam tí ò ṣe é fọwọ́ ti sẹ́yìn tí ò ṣe é fi ọwọ́ ti sẹ́yìn rárá àwọn àlùfáà panu pọ̀ lórí wípé gbogbo ẹnikẹ́ni tó bá tako hajj tó tako iṣẹ́ hajj pé kò nítumọ̀ wọ́n ní ẹni bẹ́ẹ̀ kẹfìrí ni àwọn àfọ àwọn sọ bẹẹ ẹ lọ rí ewúrú rí yádùn sọ lẹ́yìn nínú kitab al-hajj inshallah ẹ̀ka bó ti pọ̀ tó náà ẹ̀ka dáadáa tẹ́ bá farabalẹ̀ ká dáadáa ẹ rí tí mo sọ yìí níbẹ̀ wọ́n sì mú àwọn ẹ̀rí wá lórí ẹ̀ pé káwọn nígbà nu aláàjì ń dàn gbogbo mùsùlùmí tó bá sọ bẹ́ẹ̀ kẹfìrí ni tí wọ́n fọ ẹ̀sùnkẹ́ ò fẹ́ lẹ́nu rẹ̀ àkúrẹ́ ẹ̀sùnkẹ́ ẹ̀fẹ́ lẹ́nu rẹ̀ ẹ̀sùnkẹ́ yóò fọ ẹlòmí akọ̀sọ̀rọ̀ ṣááti ẹlòmí akọ̀sọ̀ bí ẹni tí ọpọlọ ò sínú bí ẹni tí ò ní làákà yìí rárá nínú bí òye sọ̀rọ̀ ikọ̀ nígbà níbẹ̀ gan ikàrí kókó náà gírí ọ̀hún gẹ́gẹ́ báwọn kan ṣe ń bè lánàá pé ikàrí kókó nínú quran tọ́lọ̀ wá fi kókó quran ràn wọ́n wọ́n ti béèrè ilẹ̀ wípé kí ni kókó tí ń bẹnu kí ó tẹ̀ ké gan torí wọn àmọ́ pé gbogbo ọlọ́run ṣe ìtọ́ ọlọ́run lè ṣe ń níwọ̀n pé yẹn lè rí níbi alukoran ike kókó kìí níbẹ̀ gan ọlọ́run fọ ikú ìjòkó ní ojú ẹ náà ló wá rí kókó ọ̀hún àwọn yẹn ò kúrò láyé tó fi rí kókó tí ń bẹ níbi alukoran lẹ́ni wọn àgbọ̀dọ̀ sọ pé kí ni ẹ fẹ́ lọ bá di kéwú mọ́ ó ti kọjá ọlọ́mọdé arápadà sí burúkú bẹ́ẹ̀ náà ni ó ṣe fẹ́lẹ́ lórí ahọ́n ẹlòmíì kí ni wọ́n rí dáńdé hajj yẹn gan yóò sì pera rẹ̀ ní mùsùlùmí àwọn àáfàá panupọ̀ pé ẹni tó bá wí bẹ́ẹ̀ kẹfìrí ni o torí pé kí ni ó ti ja orígun kan níyàn nínú àwọn orígun ẹ̀sìn islam látara báyìí nínú àwọn ìta lè ṣe láti fi tẹ̀lé tọlọ́run ọba tó ní ọlá jù iná ni hajj wa kódà ó jẹ́ ìkan nínú àwọn tó tóbi ní ohun tí èèyàn fi ń súnmọ́ lọ́wọ́ ọba tó yẹ pé ọlọ́run ọba tààlà ọba tó la rẹ̀ ga ọba tó ní sánmà àtilẹ̀ tí ó fi yọnu sílẹ̀ ẹni bẹ́ẹ̀ nínú hadith imam bukhari àti muslim nínú hadith ibn umar radiyallahu ta'ala anhuma èyí tí imam bukhari àti àfọwà muslim tó ń gbà wá wípé wọn sọ wípé àdúrà sálàmù sọ wípé a mọ islam lórí nǹkan márùn ká jẹrìí bí kò sọ bàbá àyàfi ọlọrun anábì wa sọlá lọwọ àlè wa sọlá kò jíṣẹ ọlọrun ọba ní ẹyọkanu lẹyìn bẹẹ ká máa kírun lẹyìn bẹẹ ká máa yọ zakat lẹyìn bẹẹ ká ṣe hajj àti ká gba àwẹ ramadan.
intafima ni yipe ke se n to se ro sonu ikan nu awon origun islam ni tama islam le lori foundation ti islam de lori ninu eni hajwa so pila hajo se ye sonu be ba ti yo pila haji sonu pila to kuro se kini ogbe to ko ma mi ni be na ni eni to ba se haj es islam re o ti pe en to ba se haj esin re pe bawo le se se wa fe pe nigba to se haj to kirun debi esin o pe eni ti kin kirun to lo si mecca o ko travel lo ni ko lo se haj to da so pe se o so esin ti wa ti pe niyan a ni lati se kankan ma rara o o kirun o do n pe lara ji o ko kan yin gold ti olohun re o kan yin silver ti olohun bere e lowo e injẹ pe to ba ku ye ko fi o ye ko fi ko yo sonu ni e mo binu o to roro ye le bi elomi ninu pe wa ise won ma yo sonu ni o n to da ni pe ko yo sonu o to ba bi ko laye oro mi ni ye o oro mi ni ye o le bi elomi ninu o a le wa salaye ye ninu ninu gele ise oro mi oro tira layo jo wo lori e o koja oro yi pe o ko so bla bla bo se wu tọ́lọ̀ ò bẹ́ẹ̀ ẹni tó fi máa láàjì kọ́ ni sábàkà ẹni tó fi máa láàjì kọ́ ni ẹyin nǹkan ló fẹ́ signify wípé ọtí dàlájì ó yí sí èèyàn lè ra lọ́dọ̀ àwọn ibo láì lọ́bì kankan wọ́n sì ní challenge ẹ̀ kébo ló ti rí wà láì wọ́n ní challenge ẹ̀ bẹ́ẹ̀yàn kan ẹyin gold pé gbogbo ẹyin ló fi ẹyin gold wọn ló wù ú ni ó fẹ́ tẹ́wà sí ẹyin ni kò ní ìtumọ̀ nínú ẹ̀sìn yálà báyé ẹyin rẹ̀ ọ̀dá tó wá fẹ́ kéyin ní sí kò ní ìtumọ̀ nínú ẹ̀sìn èèyàn kan yin gold kò ní ìtumọ̀ nínú ṣe hajj kò ní ìtumọ̀ nínú ṣe hajj so torí báyìí ọlọ́run kó máa ṣàánú wa ní fá pé èèyàn wá kan yin ó ṣe gbogbo eléyìí ò túmọ̀ sí pé kò ní kírun béèyàn bá wá jẹ́ aláàjì tí ò kírun hajj rẹ̀ ò pé aláàjì gbọ́dọ̀ máa jẹ́ ẹni tí ó máa kírun ó sì gbọdọ̀ máa ṣe dáadáa ó gbọdọ̀ máa jẹ tí ó máa ṣe dáadáa imam bukhari àti imam muslim wa ibn huzaima àti nínú ọ̀rọ̀ hadithi umar ibn khattab radiyallahu ta'ala anhu nígbà tí jibril ń béèrè lọ́wọ́ nabi sallallahu alayhi wa sallam an al-islam tí jibril ń béèrè lọ́wọ́ sallam nípa tó ń pè ní islam jibril wa ni ya muhammad mal islam jibril wa nabi ki la npe ni islam anabi ni ta npe ni islam o na ni wipe ka jeri ni ko so ba kan ya fo olohun anna muhammad ko jise olohun oba ni ka ma kirun ka ma yo zakat ka se hajj ka se umra ka ma wewe janaba ka si ma je ka duwa lawo pe ka ma gba awe oni to ba tin se leyin ko fa anna muslim nígbà náà ó ti di mùsùlùmí jibril ní náà bẹ́ẹ̀ ni kọ́lá sọ̀dáktà òótọ́ lọ sọ ìwà nábì sọ́nà náà àríwá àríwá sọ́nà látara eléyìí béèyàn bá fẹ́ kí ájì òun pé dáadáa ó gbọ́dọ̀ jẹni tí ó máa múra sí ìbáàdà tó kù láti máa ṣe dáadáa kó máa kírun dáadáa kó máa gba àwẹ̀ dáadáa kó máa tẹ̀lé tọlọ́hún kó máa tẹ̀lé tànàbù muhammad sọ́nà náà àríwá à naam alhajj wal umra jihadul kabir wal mar'ati wad da'if hajj ati umra ona ti awon arugbo awon agbalagba awon obirin ati awon ole ti won le gba se jihad ti won niye jihad omode jihad obirin sorry jihad eni ti o lagbara to jonne àti àgbàlagbà jihad wọn ni hajj ọ̀nà tó fi lè jagun fún ọ̀nà tọlọ́run ogun tó táwọn lè jà náà nìkan ṣe hajj àbí kí wọ́n ṣe umra mo fi lè kí àbáwá ọlọ́run ti gbè wọ́n lọ léṣe wọ́n tún lọ lọ́dún yìí ọlọ́run bá òní ṣe yẹn láṣẹ mọ́ àti gbogbo àwọn àgbààgbà ti bẹ̀rẹ̀ àrí wọn bí ọlọ́run jẹ́ ká láwọn ọmọ tó lè máa ṣe é fáwa náà ọlọ́run tóbi ọlọ́run ọlọ́mọdé ajẹ́rùn mọ́ṣá wa nìkan ní mùsùlùmí inú ilé wa bí rahmatulahi arahamu rahimiya afa wa nasa yi o jáde inú ọrọ wọn inú adisa bí wọn yẹra
قالوا با يرسوا وان سوى يبقى نبي محمد صلى الله عليه وسلم سوى يبقى جهاد الكبير اري جهاد يهو بوئسي تي عبالا داليجا ogun esin ti agbalagba le ja wa dhaif ati ole wal mar'a ati obirin al hajj wal umra o na ni kon se haji abi kon se umra bakana wa akhraja tabarani fil kabir عن حسين بن علي رضي الله تعالى عنهما قال حسين أما علي تجي أما النبي صلى الله عليه وآله وسلم أنا صو بجاء رجل إلى النبي صلى الله عليه وسلم أراكم كوا با النبي صلى الله عليه وآله وسلم فقال أراكم واسو إني جبان وإني ضعيف إني جبان وإني ضعيف فهو النبي صلى الله عليه وسلم ori emi bo se wo mi o jo ni mi mi o lara mi o lemi ka lo jagun ka bo si di ogun ah agbara mi o gbe ah mo ya o le debe o le eru n be lara mi eru se o pe awon kan be ton ba n ko ile petesi lowo ti won ba ti fi awon igun ti won di mu ye si ara staircase elomi o ni ba ri n go dola o laye to ba ni won ko yin ba de lo ma ko ẹ jẹ kó wọn dosi torí bá ti ń bọ báyìí lòyí lójú rẹ máa kò yí báyìí ni ó máa bàbá mi kan bẹ ní àwọn ti ẹni igun láyé ti wọn ọwọ́ dẹ ẹ ká dúró padà sọ pọṣẹlásì ibi tó wà yìí ẹlòmíì ò dókè yìí nínú àwọn ti mẹta fún wájú bí mo forúkọ bù wọn láṣì ní ni o wọn ò dókè yìí lókè yìí kí làwọn wà lọdọ ẹ jẹ àlọ ah ọsà jẹ kó wọn adúró sí ìsàlẹ ìsàlẹ yìí ti dáa tó bẹẹni arákùnrin ní inni jaban ìwà nabi sallallahu alayhi wa alayhi wa sallam orí èmi jaban ojo ni mí wà inni dhaif bákan náà ọ̀lẹ́ ni mí méjèèjì ló ń ṣeun bẹ́rù ti ń bẹ́ òun tún ya ọ̀lẹ́ nbọ wa sọ báyìí anabi sallallahu alayhi wa sallam ó wa sọ fún hallumma ila jihadin la shawkata fi máa bọ̀ wá síbi jihad tó ṣe tí ò ní mú wàhálà lọ́wọ́ fún ọ jihad tó lè ṣe tí ò ní mú ogun tí ò ní mú wàhálà lọ́wọ́ tí ò ní máa fa ẹrù tí ò sì ní máa fa pé ọya ọlẹ́ tí ò ní sí fún ọ ànábì ni kí ni nǹkan náà alhajj lọ́ọ́ ṣe hajj bákan náà nínú ẹgbà wa tí imam bukhari gbà látọ̀dọ̀ ìyá wa aisha radhiyallahu ta'ala anha ó sọ wípé ìyàwó aisha ni kútu ya rasulallah ìyàwó aisha ni mo sọ wípé òjì ọlọ́run ọba mo fẹ́ bèrè bèrè kan lọ́wọ́ rẹ̀ nora al-jihada abdul amal pé a rí i pé ká máa jagun tójú ọ̀nà tọ́lọ́run iṣẹ́ tó lọ́la ni iṣẹ́ tó dáa jù ní tọ́lọ́run ọba fẹ́ afala nu jahid ṣáwa náà níbẹ̀ sí ni máa jagun báyìí ṣáwa obìnrin náà ní bọ́ta táwa náà bẹ̀ sí ni máa báyìí ja ogun báyìí anabi ni la kò rí bẹ́ẹ̀ wàlákìnnà afdol jihad hajj mabrur anabi ni ò rí ọlá tó èyí jihad tó dáa jù fún yín jihad tó yẹ lè ṣe tó dáa jù fún yín òun náà ni hajj mabrur kẹ́ ṣe hajj tó dáa yaani afdol jihad nisa'i afdol jihad nisa'i wa hajj afdol jihad nisa'i wíwà ní hajj èyí tí àdánsára mò ń sọ inú ọ̀rọ̀ yẹn ni pé èyí tó lọ́lá jù nínú jihad tóbìnrin lè ṣe náà ni kò ṣe hajj àwọn àfáà sọ̀rọ̀ tó pọ̀ lórí ibẹ̀ yẹn náà kódà àfáà wa mọ̀náwí wọ́n sọ̀rọ̀ tó pọ̀ lórí ẹ̀ àwọn àfáà míì náà tó sọ̀rọ̀ lórí ẹ̀ pé kí ni tá à ń pè ní jihad kí dẹ̀ ni tá à ń pè ní hajj wọ́n fọ kí la lè pè ní jihad kí la lè pè ní hajj àwọn àfáà ní tá à ń pè ní jihad náà ni ká gbé títa ríru ara lọ kì í ṣe ọdún lèèyàn lọ ń ṣe ń jihad ọ lọ pẹ̀lú títa ríru ara ó tún lọ pẹ̀lú dúkìá tó bá ní
o tun lo pelu emi e to je bi en tin ba tin lo oju ogun ko se ni di pe ka ma so pe o lo ri obo ri ka ma be lohun kolon ju bo ri ni be ya ba wa lo si hajj a ma pale mo pe o se kini yo pada de be ya ba lo oju ogun ke won e dajo hajj lojo to do wa ti pari e tan a ti o ye ke ti de flight wo ni ti yin wa won ti ma so fun wa to eri hajj bakana الحج من افضل الاعمال عند الله تعالى حج جاي كانو awon se to lori to lola lodo olorun ba to la re ga imam bukhari ati imam muslim won gba wa nu hadith abu hurairah ali ta'ala anu to so wi pe won pe lo ara sallam wi pe ajula amal afdal pe wa ara sallam ewo ise wo lo lola ju ti eyan le se anabi ni imanu billahi wa rasulihi ise to lola ju laye ti eyan le se tọlọrun ba nife siju o na ni keyan nigbagbo si ọlọrun ati ojise re anabi muhammad sallallahu alaihi wasallam anabi ni ise to lola ju niyan pata pira ise niyan to da ju ko nigbagbo si ọlọrun that is to believe in oneness of almighty allah keyan nigbagbo si ijeyo kan ọlọrun ti meji oni ku bele pe wa di melo yo di meta bákan náà kéèyàn sì nígbàgbọ́ sínú búwa wa risalati muhammad sallallahu alayhi wa alihi wa sallam ká nígbàgbọ́ sí jíjà nabi àti iṣẹ́ tí ọlọ́run ọba rán nígbà wa sallam wọn wá ní lẹ́yìn náà kí ló tún kà anabi lẹ́yìn yẹn aljihadu fi sabilillah ká máa jagun sójú ọ̀nà ọ̀tọ̀lọ́run ọba iṣẹ́ tó lọ́la jù ni wọn lẹ́yìn náà kí ló tún kà ó ní tó kàn lẹ́yìn ẹni hajj maburu kéèyàn ó ṣe hajj èyí tó dáa kéèyàn ó ṣe hajj èyí tó dáa sójú ọ̀nà tọlọ́run wọn nínú àwọn nǹkan tí ó lọ́lá ni náà wọ́n wá ní ìwé tó bá ṣiṣẹ́ hajj fọlọ́m yarfut wọlọ́m yarfut kò ṣe bàjẹ́ kò sì yá kò kíì gbogbo hajj rẹ̀ tó ṣe kò yá kò kíì kò yá ọ̀daràn lọ́hùn kò sì yá agbọ́mọ́gbà pé ohun tí mo gbọ́ ohun tí èmi mọ̀ ni mo máa ṣe ẹnìkan kọ́ ni ó ṣe wàásù wàá bẹ́ẹ̀ bí sọ nǹkan fún mi kò sì ṣe ìbàjẹ́ lọ́hùn-ún àwọn àáfáà sọ̀rọ̀ lórí rafat yẹn pé yarfut tí arásílà ń sọ yẹn pé ẹnikẹ́ni tí ó bá ṣe hajj tí ò ṣe ìbàjẹ́ àwọn àáfáà wọn tọwọ́ bọ́ ìgbà tó padà bá wá yọjú ẹ wọn ní tí ó bá ti lè ní ṣe pẹ̀lú ọkùnrin sí obìnrin iná là ń pè ní rafa wọn wá padà síbi ọlọ́run sọ pé ó hilà lákùnmọ̀ lẹ́yìn láta síyá ní rafa tó hilà nìsa ibù torí pé tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe lọ́sàn-án ní rafa fún nínú ramadan ọlọ́run ní ó hilà lákùnmọ̀ lẹ́yìn láta síyá ní rafa tó hilà nìsa ibù ọlọ́run ní òun ṣe lẹ́tọ̀ọ́ fún yín tó bá ti di òru ẹ lọ rèé ṣe torí kí ni hunna lakum libasun wa antum libasun lahun ọlọ́run ní alimọ̀ lọ́wọ́ anakun kuntum takhtanuna anfusakum torí àmọ̀ ìpẹ́ ẹ̀gbádùn ìtumọ̀ rẹ̀ nìyẹn o ọlọ́run torí àmọ̀ ìpẹ́ ẹ̀gbádùn ẹ̀mí fi sára ẹ ṣá máa lọ kí ẹ lọ rèé ṣe tẹ́ ẹ fẹ́ ṣe àmọ́ wẹ́ bá tún wá ṣe okun ló wá ṣe rọ̀bù àtẹ́yẹ́ tó bá yára la kúmi lọ́kẹ́tìl ẹ̀rí torí pé rafat yẹn kò sí bẹ́ẹ̀ ṣe lè wà tí ò ní wùyàn ṣe bí ti ń bẹ ní ara ọkùnrin náà níbẹ̀ ní ara obìnrin bọ́ ọ bá ti wá gbé ara mi wọ̀ àbá ọ gbọ́dọ̀ dán wò wọ́n làm yarfus wọ́n sọ wípé ìyàwó mi ẹ ṣe wo obìnrin kí n súnmọ́ bọ́ ọ ti ń sọ̀rọ̀ náà ó ti ṣe bàjẹ́ o gbọ́dọ̀ rí náà rí owó tó jọ bẹ́ẹ̀ lásìkò náà o gbọ́dọ̀ rí ntòjọ ọbẹ lásìkò náà kí ló fa èyí tí mo sọ yìí afáwa alazahari àwọn sọ wípé arọfàfú kẹlmọtún jàmí atún likúlè má yorí dùn rọdùn mílàlùmọ́ra pé ìyí tá à ń pè ní arọfàf òun náà ní kẹlmọ kan jàmí atún likúlè má yorí dùn rọdùn mílàlùmọ́ra
او من المرأة تو با فا وورو تي مو سو لو ريو تي لا تو npe ni an nihayatu fi gharib al hadith libn al athir al gayatu fi gharib al hadith libn al hafir lo rewo mujallab keji to fe bo se tena lodo wa na ite lodo ti e lo rewo mujallab keji ni number 241 ni afa wal hazhari soro yen wi pe arrafatu pe nta npe ni rafat kalimatun jami'atun li kulli ma yuridu ar-rajul min al-mar'a kalima kan to ko apolopo nkan sinu gbogbo tokunrin o ma lero si obirin na ni won pe ni rafat so gbogbo to le lero yawo re fai yawo me se da gbogbo to le lero yala fe pa won soro ife to ma wa mu sawawa gbogbo to le lero pata won ni to apa wa ni to pe ni rafat ni ni ko ma nton to fun wa ni pe gbogbo asiko to ba di ara mi e ma se kini mo ti e ni oko ti ajiro le ba je hajjun mabrur olohun ba ko se haji wa ni aji to da fun wa olohun mo se le ti o te ti o dalu wa laya ona ati to bi olohun ona ase olohun ona agbara olohun now e wa ri ninu e ni pe al umratu ila al umrati tukaffiru ma bainahuma wal hajjul mabrur jazahu janna umra kan si umra kan yo ma pa awon ese to ba wa laarin asiko ti yan fi se umra kan si keji won yo awon ese ti yan ba da laarin re yo ma pare yo ma pare ore ni be yan ba wa se hajj taji re ba wa da esan re ni pe yo wa janna eleyi wa nu hadith abu hurairah kan ba yo nsi o so pe alayhi salam so bayi pe al umratu ila al umrati kafaratun lima bainahuma e ri umra kan si umra kan a se umra kan lesi a ba se umra kan losu to koja a tun wa lo re se umra mi ni osu yi kafaratun lima bainahuma awon ese ta ba da laarin mejeji yen yo ma olohun ma pare fun wa yo ma ha awon ese yen kuro fun wa yo ma ha kuro fun wa bakan na hajj mabrur haji to ba da ti yen ba se ko si esan kan furu eni be afal janna an jabir radiyallahu ta'ala an o so yi ta rasul allah sallallahu alaihi wasallam al hajjul mabrur eri haji to da haji re haji ti o eyan se bọlọwọ ba ti fe bi sunna se gbe kale fun wa lati se en to ba se be laysa lahu jazaa'u ila al janna ko si esan kan furu eni be afal janna afal janna ina ni esan furu eni be o tumọ si pe en to ba fe en ta npe ni al hajjul mabrur en ta npe ni haji dada o na ni haji to ye pe la yartatibu sahibuhu fihi maasiya haji to ye pe eni ti o fe se haji yen ko ni rin lo bi ese bi so na o ba o yonu si ko ni rin lo be ko ni se ko ni se ko ni se pe yan ba si se haji o gbodo je ni ti yo ti gbigbadua ti ami o won lara e a baba wa yi jọun ah olodun ba wa ke ogun baba ti won ti lo ni islam olodun ba wa ke ogun won olodun ba foriki won olodun ba saanu won a baba wa won yen ah won se nto po to da e ti won se ma da gbo o n ti won se da gbo a baba wa yen bi ti won da de ti won ba lo si hajj ewewe en ti o lo si hajj laarin won e wo ru eni to ma lo si hajj laarin won ke se ru hajj ta won lo se du pin kini won awon hajj lo se du ta ba wa di hajj awon lo se du iwo ba me do la ti o toru ko ma wa le fe le won ni e ba se o na saturday wa ti a fi se rally jo si won ko fun ni hajj ni won ni be pe jo ti en kirun won ko fun ni hajj lo no ba wo pe se ko won lo ni abi ko won mo lo yi ma bi ra ilele ẹlòmí bàjẹ́ débò pé yóò wá kó nǹkan méjì síwájú báyìí nǹkan méjì wá kó síwájú báyìí a máa ń tokiri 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 ajì ló fẹ́ wo ibi tó bá já sí wọn ajì ló fẹ́ wo ibi tó bá já tokiri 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 oore ni ọlọrun ọba fi ṣe fún ọ
ni Olorun ba bi se fun eni ti o ba lo hajj in mo so wa awon baba wa agba won en ti eri ti o lo si hajj ninu won Allahu akbar to ba de ko da ke se gojo jo to ba de o si mefa to ba de won se fun baba pe dako sadua fun mi dako sadua fun mi dako sadua o si mefa to si de lati hajj yo tun wa ke hajj ti se je pe elomi ogogo lo gba igbo ti baba ile igbo lo pare si sabaka night elomi ba je je sabaka night awon aisan tun ti wa kolu awon ede mo pe won e ti e tun de wa si nigeria wa sabaka night mo mecca gan ni won tin sabaka night bayi na mo nigeria mecca won tin sabaka night ma gbo mo dele oluwa o mo dele oluwa o le oluwa wo lo de o de bi kankan o de bi kankan to ti ba se haji eje o ti ba se haji eje alarafami ni won ni gbowo banki won fi walidana alarafami won fi walidana e lo gba be alarafami lo pata iye o se kokoro ti yan fi walidana kokoro adana ni pe hajjun mabrur kaji re o da nto le fi walidana ni tori pe alhajjul mabrur laysa lahu jazaa'un ila aljanna eni ti aji re ba ti da ko si kankan fun ni pe walidana nitori insha Allah ẹ̀rí hajj ó máa ń ti gbogbo tó bá ṣáájú ẹ̀ gbogbo tí èèyàn ti ṣe láìda ṣáájú kó tó di gbàgede hajj máa ń ti wo hajj máa ń ti ṣubú hadith amr ibn as radiyallahu ta'ala anhu ó sọ wípé nígbà tí ọlọ́run bá fi islam sínú ọkàn òun falamma ja'ala allahu lislam fi qalbi nígbà tọ́lọ́run fi islam sí inú ọkàn òun òun wá bá ànábì sallallahu alayhi wa sallam nígbà tó ń dọ́dọ̀ ànábì òun wá sọ pé wà ànábì absit yaminak tẹ ọwọ́ ọ̀tún rẹ fún mi kí n lè bá a ṣe báyà mo fẹ́ èmi náà fẹ́ sọ fún ọgbítọ̀ mo ti juwọ́ ju sẹ́lẹ̀ fún àṣẹ ọlọ́run torí pé ọlọ́run fún ara rẹ̀ ó ti ṣe islam sínú ọkàn òun òun fẹ́ ṣe báyà fàbásàtọ̀ yẹmí ìnáwó ànábì sọ́lọ́lọ́hùn àlè wàsálà ó bá tẹ ọwọ́ rẹ̀ báyìí ó bá na ọwọ́ rẹ̀ báyìí fún amúrùbùn náà as nígbà tí àṣálà mú na ọwọ́ rẹ̀ amúrùbùn náà as bá ka ọwọ́ ẹ̀ kù òun ló ní ká ànábì ọ̀nàwó o bára mi ṣe nàwó ẹ̀ ó fẹ́ nàwó ọtí ẹ̀ lérí ọwọ́ ànábì sálàmù ni o lọ́ba káwọ́ ẹ̀kọ́ bó ti wá káwọ́ kò rasulullahi sallallahu alaihi wasallam ó wà ní máàlákà ya amòrò kí ló ṣe ọwọ́ amòrò ó ní kí n náwó mo sì náwó ó wá káwọ́ ọtí ẹ̀ kí ló dé tó fi káwọ́ ọtí ẹ̀ kò amòrò ni tí ó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ mo ń try láti ṣe àwọn mọ́jẹ̀mú kan ni arabtu an ashtarito mo fẹ́ pé àwọn mọ́jẹ̀mú kan anabi ni mọ́jẹ̀mú wo ló fẹ́ pé kí ló rẹ́bi pé mọ́jẹ̀mú wo ló fẹ́ ṣe ó ní tí mo fẹ́ ṣe ni wípé mo ń fẹ́ kí ọlọ́run ó foríjì mi kó òun tó gbé ọwọ́ pẹ̀lú ọwọ́ ìwà ànábì sallallahu alayhi wa sallam ànábì wa ni amma alimta ìwà amr ibn as ṣé ìwà ò mọ̀ ni anna li islam yahdimu ma kana qablahu pé ṣé ìwà mọ̀ wípé islam ìmọ̀ ti gbogbo tó bá ti ṣáájú ẹ̀ tẹ́lẹ̀ yóò ti ṣubú ni gbogbo tó yàn ti ṣe sẹ́yìn o ti gbé gúrí o ti pajárí o ti ṣe gbogbo orí láì darí ọwọ́ àgbà islam bọ́ ti gba islam yẹn gbogbo tó ṣe sẹ́yìn yẹn islam ó ti gbogbo yẹn dànù ni oní bákan náà wà ánà lè hijrọ̀ ta tahadimu máa ka na kọbìlà ha ọ̀rí hijira tá a ṣe o àti gbogbo ẹni tó bá bá wa ṣe hijira náà ó máa ti gbogbo téèyàn ti ṣe láì da ṣáájú kó tó dàsìkò náà yóò ti ṣubú ni ó wá ní jẹ́ kí wọ́n fi kankun fún ọ anabi ni ori wa annala hajja yahdimu ma kana qablahu ori hajj
haji na gbogbo to ba wa ni waju e to ti wa ni waju e teyan ti se ko to bi pe yan wa gbe haji wo pe mo fe se haji nitori tolohun gbogbo awon ise teyan ti se ko to dasiko na haji o ti gbogbo esubu ni hadisi wa nu so yi muslim o wa nu so yi muslim tori be a fi mo wi pe haji ke se lori kere o gbogbo eyan wa te mura fun haji any lati ni plan against in to wa let me tell that you da maybe baya won lo for hajj to to ba do won ibe ni original gold wa original silver ibe lo wa wa kan original gold seyin abi ko lo original silver to gbe yen lo n ba lo titi ya change now oda de lo to lo ni pe tin ba do won tin ba de wa mo bi lalaji oh come at is me ah falaji ko ko bi e falaji ko e fi alaji kun e fa alaji kun ni tori pa a ke se die mo lo beka awo la mo na e fa alaji pa pe yen na lo n ba lo ti ya yo kuro nbe to e pe lo to n lo o n lo nitori pe o ti joko lele awon nile o ti gbe ile awon le ta daada o ti wa de mi epe ko to kuro le o wa fe lo se badari kan ni haram o fe ta wa bu ko gbagbe e pe panuma bo to mu rara o ti ya change e nisin na change yes bit order nitori pe ki won na ko le ba wa nu awon to je pe o di eni ike eni anu ni wa ju olohun abelo ninu anu re eyi ta gbo iko lo ko bise wa ni anfani ko lo mo je ati ara re sori buruku ola ti bi olohun ola ase olohun inshallah ta wa wo si bi to ba ile gege a to le se alaye die lori oro hajj ko lo ba ko se ni oko wa akulu qawli hadha satra li abi mali wala أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله منزل الكتاب ومجل السحاب وهاتم الأحزاب وسريع الحساب أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا والصلاة والسلام على رسول الله الأمين نبينا محمد بن عبد الله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين وسلم تسليما كثيرا أما بعد أدب فولون ike atola fun anabi wa muhammad naam lori oro ti a n ba bo wa sheri je tumo wi pe esan hajj ajrul hajj wal umra ala qadri ta'bi wan nafaqo esan hajj ati umra ta n se yi o tun ni se lori ode won bi wahala wa ba se to lori e ati bi ina owo wa ba se to lori e eni ti o na kobo lo hajj koda owo ose ti o fi fonu ko ni o ye ko mo wi pe nafako yen orun enikan lo wa o ayafi ki wona ya ni boya ki wona ya ni pasi bi owo ose owo a wo moto lati bi lo bi kan o ko wona fe ra ounje atowo awon kan mi ki won na ya nipa sito ba ti nipa je pe gbogbo everything ni won gbe mo so fun awon kan ti mo se umura ti mo se last yi inu awon ta jo lo awon kan se eto ounje fun mi lojojumo o ni iye ti won book fun ounje mi lojojumo ba ba tun wa data ti mo fe ra nkan o ni o tun ra ba ba ti fe nawo ale o na ni o tun ra ah baba tun wa de aram ta la fe kirun lale abi ta fe sinu awon yo tun lo je kada ma je ah mo wa o ke awon yo ko mi ni fa lo
awon le won okan ni je to elomi ise sara sara dadun me elomi to je pe elomi o ni lada yo kan bayi nu ise laye ni dada laye sara sa won sara wa nbi won sara lo gbagba sara je sa iwo na o ti e ki na sita awon yo ba si na wa fun ni bayi oke ni nge ah mo ni rara emi o ni je ki gbogbo yin ke komi ni fa ni bi bi eyin kan ba nu je te je ka ojo je ti emi na ronje le fa won ti o ba je na emi na ba ronje le fa won ti o je la won ti o ba je na wa na ba nje eyin o se ma ko mi ni fa bu won ba e ma ja ba so gbe bi ore o ah ko da wala haji ti mo lo ina ko bo bi ti mo le ko ma ah oh ni la da ni ye no wo me wo na na ti ba de le ko si lowo wa ko pa mo o ko pa mo taji me utura sa le ura an ko ogun jo fa won ti o jogun e eto ti na ni ti e eto n ko lowo yen keje ni ti e mo gbo ju olohun ba lo na sita na kara yo le ba se kini ko le fuye olohun wa ri pe eru sin mi o ni lowo mo je kin tun fun je kin tun fun yo tun wa fun o si bo ba ti je pe olohun se anu wa tolohun fun wa lanfani pe won le ran wa ni meka alhamdulillah to en ti o ko tri mi na le ni lati lo si meka ni saba o lagbara die o ko ti e se ri gan owo yen gan o se ri owo yen gan o se ri lasiko 3 million ko se ri rara mo ja san lawa je mo ja odo awon lo ti le ina re tin ri yen e tori yin sin gba to koja mewa ta awon alase wa tun lawon tun lo fe ya 3 million won fe dagbe si le benzin bo odo to ko je do lo se nu kan na niyan to ba je pe lo se nu mi ni gan baya owo ta ti gboru e rara na baya nna do ojo mewa pe loku bayi emi ni 19 a si won si ko be ni 29 ba le won kuro ni bo ko be ni won sa ko be 29 oro pe o ko be irode awa la le won tori pa ti fun olojo ti ogbodo ye won ogbodo ni 30 nbe o tun bo si eyin la se kini eyin le le won kuro nbe e o le ja tanara je a kuro nbe won rowo iro ni bi ko le yo pa se yin nisin lori loju opolopo won so gbogbo nti gbogbo ti won na ba wa bi pe o na olodun ni wa mi ma razaqnahum yunfiqun olodun ninu ta pese fun yin pe yin le pese e fun ra yin awa la pese e fun yin a ko fi so ko se to nse ni mo nse birikila mo nse tailor mo nse kekini a ko fi so ko se to nse ni awa la ni ko ti be je eyan olodun ninu ta je fun yin e se kini ke ma na tori pe kini se ri se hajj ati umura o wa lori ondi won bi wahala eniyan ba se to ati bi na bi inawo re ba se to na ni esan re ni o se to nbe o eri si wa nu hadith ya wa aisha radhiyallahu ta'ala anha to so wi pe annabi sallallahu alaihi wasallam so wi pe nigba ti annabi sallallahu alaihi wasallam so fun ya wa aisha pe nibi umura re to nse yi o inna laki min al-ajri ala qadri nasabuki wa nafaqatiki iwa aisha esan ti nbe fun bi aji to fe lo se yi ni dede bi wahala re ba se mo nbe o umura re to fe lo se yi bi wahala re ba se mo nbe ati bi inawo re ba se mo nbe ni o na le so re o se to nu egba wa mi won ti e so wipe anabi sallam so pe innama ajruki fi umuratiki ala qadri nafaqatiki anabi sallam so pe iwo aisha o ri esan ti o ma be fun nibi umura to lo se yi nibi umura re yi o na ni bi inawo re ba se to bi inawo e ba se to ni akaki awon ti won kowo kale ti won ran awon eyan meka kaki awon ti won gbe owo kale ti won ran awon eyan meka
kaki awon ti won ti se be siwaju kaki awon ti won se lowo lowo kaki awon ta won na ni plan lati se ru e fa won eyan papa ni ru asiko yi to ye pe tele tele na igi ehun mu lowo ko si gba ti owo je ko si gba ti owo je mo ti o je mo ti o je ehun mu ri o ko si o owo ti je ehun mo o ti je ehun mu ti pe o bẹẹni o ti jẹ irun mu ti pẹ ṣe rawọn asigo ti wọn fi 1000 ti wọn fi n da nkan ṣe laye irun mu ni ngba naa ko to ri 1000 bọọlu o ti fẹ ri 1000 ngba yẹn awọn ọpọlọpọ nu awọn olowo gba kan ri laye wọn ni 1000 naira lọwọ gbogbo tọ ni yẹn yẹn o to 1000 naira tọ fi pin wọn lolowo nu awọn olowo gba kan ri laye gbogbo tọ ni lọwọ ko to 1000 naira tọ fi pe wọn ni olowo pe o ni owo bo haya ko to 1000. Ben aye igba kan gba won ti won ni owo ngba na awon ti won ni owo yanyan ni gba na e da ile won mo yato sawon ti oku won e si laso to po won e ni aso to po bi ti wa ta laso to po le ni ka tun wa wi iru si to je pe 3 million ke yo ko le fe nikan ti se pon jere sodo re pe gba lo fi se haji nitori tolorun afika ki won ku se o afika ki won ku se o ba mo ti gbogbo eyan ni state ile ni wallahi mo mo te nikan mo mo tore wa kan commissioner wa nibi commissioner for works and infrastructure Alhaji Abdulrahim Olayiwola Aminola bi ti se niyan a wa le kaye eyan ti ran lodun kan ise ti se yen na lawon kan na joko le ti won se ti won si buro won problem to polopo awon eyan wa ni awon muslimi wa gbogbo asiko telo mi fi ba civil service de director e ni mo to ba wa ipo ps fe bi ps be na le wa mo le wa ma da bu mo ma gbalẹ kun wa lo so gbalẹ kun wa loru ni won de pe to fi di director to fi wa ps iti ẹ ń jẹ adìyẹ rí bí o ti ẹ dá nǹkan kan mọ ọwọ sá mọ fáwọn ṣe lé yá ṣe tún náà àwọn òṣìṣẹ ayé mùsùlùmí ìgbọ́n wọn ẹ dápọ̀ adìyẹ tí mo lè mú wá rè kò sí a pè dàrẹ́tọ̀ lọ́fíìsì ìjọba a pè lólòṣì ni ní ọ́fíìsì ìjọba kò gbọdọ̀ jó lòṣì ó ti ní lẹ́wù tó dé àwọn èèyàn ti ń wọ lẹ́wù 15 sí 16 téèyàn ti wá dé lẹ́wù ti wọn fi mọ n sàwọn kan ní sọ kẹtàkẹtà rẹ lórí social media lánàá tí mo wọ pé ìwọ tó o fẹ káwọn èèyàn present ẹ jẹwọ gbọ kúwà presentable o fẹ kémi o nídìí ẹ lọ síbi kan ǹjẹ ìwọ gan fúnra ìdí òṣèlú fihàn ǹjẹ ìwọ gan ìjà lè mú ọ dání pé èèyàn mi rèé kéèyàn fún ma pàdún ànàdọ́ bàtú minali iman àkọ́kọ́ nìyẹn lẹ́yìn náà ǹjẹ́ ìwọ gan ìjẹ́wọ́ àwọn nígbà gbádùn ẹ rí ta máa ń sọ̀rọ̀ ta mọ̀ pé àwọn kìíní àwọn pásítọ̀ wà láwọn ọmọ ìjọwọ́ lọ́wọ́ ìyìn tí wọ́n ṣe báwọn ọ̀gá wọn kò sí kọ́mọ́ gbẹ́rù wọn rù mùsùlùmí tẹ́ bá ti ṣe fún wọn tán nílò jẹ̀sán kàlá ọ̀káyìrà ó tán jẹ̀sán kàlá ọ̀káyìrà ó tán ṣé jàzáka lọ́wọ́ ayé ayé ṣé kò ọlọ́run kò sí ìdájọ́ tó tẹ̀yìn ẹ̀ jáde ni tọ́lọ́run ṣe fún ọ ni lẹ́yìn jàzáka lọ́wọ́ ayé ayé nìkan ni òwa lọ́wọ́ jẹ́ oúnjẹ tiwa táwọn máa jẹ àfa àtàwọn ọmọ kéwù lọ òde ẹjọ́ ní láti òde àfa wa ní ẹ̀yàn ọmọ kéwù ẹ̀tẹ́wọ́ wọ́n sì káwó kalẹ̀ àwọn ọmọ yẹn ń wo owó táwọn ọkọ̀ ìṣàlá ọlọ́run gbọdọ̀ ni kó ó ti ń jẹ oúnjẹ tí ò rí ní orí 2000 àti ẹ̀kọ́ kan pé ó kéré yányá 2000 gbọdọ̀ kan wọ́n bá dé tán àwọn ẹtẹ́wọ́ ẹ̀rọ alùpàdé ṣe oye sàlámù alẹ́kùn ẹ̀ máa lọ ìwọ́n lọ nílì ẹ̀ yàtọ̀ síra yìí náà gbà fún múrí ìní gbà fún gbàdà ọmọ ọkọ tí ó jẹ búrẹ́dì yóò fi ṣọwọ́ṣẹ́ sílé gbogbo ẹ̀sán lórí àwọn iṣẹ́ tá a bá ń ṣe yóò máa jẹ́ òdiwọ̀n lórí wàhálà wa lórí nǹkan náà bí wàhálà rẹ bá ṣe tó náà ló ṣe gba ẹ̀sán tó o.
e wa ri awon alalaji ati awon ti ba se umura iko olohun ba ni won o iyen ni pe awon iru olohun ni won awon eyan olohun ni won ti won se irin ajo lo si ile olohun eleyi wa nu hadith jabir radiyallahu ta'ala anhu so ala salam so bayi pe e ri awon alalaji ati awon oni awon ton se umura wafidullah iko olohun ni won nitori pe kini da'ahum fa'ajabuhu olohun pe won won da olohun lohun wasa'aluhu fa'ata'uhum awon na beere nkan lowo olohun olohun se kini o si fun won iko olohun ni awon ti ma se hajj iru olohun ni won no bi pe won ni iru lalijanna nitori pe won gba pe awon ton fe lo si aji won wa nkan kan mi lo bi baye olohun wa lo se wa ri mo pe latara be o ye ki awon ta fe lo se hajj aje kini ka tu aniyan wa se dada ka le ba agbesan hajj ti a lo re nse gbogbo eni ke en to ba wa se hajj yo ma benu abu olohun gbogbo eni ke en to ba se hajj yo ma benu abu olohun ba faqad akhraja abu na'im min hadith abi radiyallahu ta'ala anhu to so yipe ana sallallahu so bayi yipe awon meta ni won ma benu abu olohun awon meta ni won ma wa nu abu olohun akoko ni rajulun kharaja ila almasjid aw kharaja ila masjidin min masajidillahi azza wa jalla arakunrin na to jade lo si masalasi kan ninu awon masalasi olohun ba lori ile aye gbogbo asiko to ba lo ti lo ti masalasi o abe abo olohun ba ni o wa bakana wa rajulun kharaja ghaziyan fi sabilillah ati arakunrin na to jade lati lo re jagun soju ona to olohun ba iru eni be abe abo olohun ni won iru awon eni be wa bon kon ba sele si awon ta wi bi won ti lo te mi won wa bo won ku se dide te mi won ba bo eni tin lo so ya ti lo re kirun jamba wa se lona o wa ku te mi e ba fi bo nbe a ko sile fun ko ku se yidi en to jare to lo re ja fun soju oran tolorun te mi re wa bo nbe a ko sile fun ko lo ku se yidi na bakana ni bakana wa rajulun kharaja hajjan ati arakunrin na to jade lati lo re se hajj emi e wa bo sohun gbogbo awon ti stabic mu ngba ye ti gbogbo wahala eyin ile to ja lu won gba ye ti won ba lohun won ku se yidi ni iyen ni wi pe o se hajj ye nitori tabi nitori tolohun so lo bi ja pe won ton lo se hajj to ti le ba iwo pa o lo won lo nbe le wo pa yin o e lo re e bo re o e ni ku so wo aeroplane ni yo ni ja o a ma lo re a ma bo re o amo to ba wa sele be why to fi tun aniyan re se dada ko to ku nle olodun lo lemi olodun lo ni emi why to fi tun aniyan re se dada ko to ku nle pe wo olodun ilo mo nlo yi o a ka ku foro wa ka foro wa se ore to fe sun lale to mo to fọlọ pe wo olodun ba mo fi egbe lele o egbe ti mo fi lele yi o to ba gba o ba mi toju esi bi to n toju awon emi dada si o to ba si da pada to je ko lo olohun ba ko saanu mi o iwo na je so be na pe iwo na bi mo tin lo yo ai ba mo o to e pori bayi olohun saanu mi o to a te mo pada wa le olohun ba to je ka ji en so mi di eyan re to je pe a re to fe lo meet lohun awon kan ni si won ti ko nigeria won ti o si n to buru nbe ta lara ji ba se to ba sowo eyan le se business to ba don nítorí pé òun ló mọ bó ṣe lọ òun ló mọ bó ṣe lọ òun ló sì mọ bóyá tóun bá dọ̀hún kò sí tóun wọ́n jẹ bóyá bísínẹ́sì tóun ṣe yẹn náà níbẹ̀ ni o tó jẹ́ bísínẹ́sì àlàálì ni o kéèyàn tó gbé ko kí lọ lásán yìí o kéèyàn tó gbé ko kí lásán yìí o bísínẹ́sì àlàálì ó lè máa ṣe bísínẹ́sì ẹ̀ lọ́hún yóò máa fi jẹun kò ní ya oníbàárà ní mẹ́kà t
to ma toro ba to ma gba bara fun iyan le se musa wale ke lo ri katira riyadu salihin ke ka babul hajj ninu e e ri gbogbo awon alaye ti mo se yi awon alaye to ni se pelu oro awon kan ba ye ri nbe koda ti sunna je ri sibe eyan le se eyan le lo lati lo se hajj lati lo se wo lohun nitori ko le ba se kini ko le ba jeun ti o si je owo to ja to ba tolohun ba mu sugba teyan o wa lo se hajj lona ti o ba da lona ti o ba da awon kan won ti send awon ale won lo ton won ti gba hotel fun awon yan ti o sofo laye wallahi tallahi ayin jina na jage ba o cheri ibura wole ba se fun present elect din boy nisin ah gbogbo te to alabuja pata won ti bi lo ah won ti ko gbe to won ti ko gbe awa mo mo ni ke won ti ke won ni won pe mo mo ni won ti ko gbe pata pata tan en ti ba se lo nisin to be lo nisin to ba ti lo group hotel sile lati bi ana nisin en ti ba se lo boya o fi ri o si monday won lo book hotel lohun o so mo ko je pe ilu mi ni o lo gba hotel si o ilu mi n lo ri fi si wo awon eyan ti bana owo nibe yen sugbon ko lohun ba funra re ko tun eni kankan wa se ko saanu wa ko lohun mo je ki se wa o baje mo wa lowo a si fe fi asiko yi ki ola gomina wa fun ti support eleyi ti olohun ni ki won ri se lati owo ijoba apapo kọlọrun ba ko ba fi albarika si kọlọrun ko ba fi albarika si kọlọrun je ki o seese e se ami kọlọrun mo jo je pe a ko gbo lasan ni kọlọrun jo seese be gomina wa n gbiyanju pupo te ba tun gbe tu gbo pe ona oyarogule mbe won fe se flyover sibe bayi wallahi iyun na ore ni kọlọrun ba ko ba kun olola gomina wa lowo kọlọrun ba wa ba wa salekun alaafia fun won kọlọrun ba fun gomina wa ni alaafia kọlọrun ba fun gomina wa ni alaafia kọlọrun ba fun gomina wa ni alaafia ola ti tobi olohun e ri eni kankan o pe gbogbo wa ka jọ ka tobi olohun ka fi emi wa sọdọ olohun ohun ko to ba sele si wa e mo je ka ro si enikeni ọjọgbọn eni man la yu adibuhu man la yu adibuhu le man la yu adibuhu domiru man la yu adibuhu domiru la yuhadibu wuli hayatu hina tadu sari mo gbẹnikẹ ntí ba ti kọ bi ailere wo ti ka ba sọ ntí kọ bi ailere wo pe n to se mi kini mo fa fura mi ki nkan to se mi nibo mo rin lo kini mo jẹ ti o le be lọwọ ara rẹ ti o wa le conclude si pe n to se mi mo se lohun ni ti n ronu sáwọn kan ẹ lawaja ni o fa tamodo ni o jẹ kọrun oogun ẹnikan ló dọdọdà dùbúlẹ ẹnikan ló yáyè wọn bàjẹ ti n ronu síbẹ ẹ gbọ ṣe rí ngbàtà yé bá yí mọ ohun tó lọwọ ayé gan ò ní kọ lẹkọọ tó dáa ẹkọ tí ò dáa náà láyé máa kọ gbogbo wa pátápátá ẹ jẹ́ kó yẹ wa yí pé wà má tẹ́síkútù mi ń wárọ́ kàtí ilá yà àlámù àwọn yìí nàbí ìdìnnìlá ewé kan báyìí ò ní bọ́ lára igi kọ́lọ́run bá mọ̀mọ́ sí o ewé kan ò ní bọ́ lára igi kọ́lọ́run mọ̀mọ́ sí o lórí bá ń fọ́ ọ ṣe astagfirò là má kò tí ò dáa sínú ọpọlọ o bínú bá ń rún ọ ṣe astagfirò là nígbà tó bá ti ń nígbàgbọ́ sí tẹ́nìkan ló fa kórí ọ fọ́ ọ ìwọ náà ti ń di ọ̀tá ọlọ́run ẹ mọ jẹ ká kú ní kùkèfè rí ẹyẹ pé ẹni tá a bá kò láyé ká kò láyé ẹni tí ó bá kò láyé ní mọ̀jẹ̀sí kó kú mẹ́ dáadáa kó kú mẹ́ dáadáa kó bá ọlọ́run dáadáa ó bẹ́tà ju wípé ó jẹ́ pé bọ́ tí bẹ́ẹ̀ni ẹ ṣe ń gùn sí náà ń ya ẹni ìyá níwájú ọlọ́run sí ẹ jẹ́ ká jẹ́ kí ẹ̀mí wa kó mọ́ pátápátá ká jọ wọ gbogbo ẹ̀mí wa fọlọ́run yanyan ẹnìkan ò lè fi ohunkóhun ṣe ẹni lẹ́yìn ọlọ́run bẹ́ẹ̀ wá gbọ́ wájẹ́ ẹnìkan ló wá ń di ibi kó pa ọ́ ẹnìkan ló wá ṣoògùn kó kù ló wá kú
wọ́n láwọ́ sọ́bàrọ̀ lọ́kọ́ tí lamáta lọ́kọ́tòlù tó bá jẹ́ pé ẹni tí ó fẹ́ pàwọ́ ẹni tó pàwọ́ tó ẹgbẹ́ lọ ṣe sùúrù ni ọjọ́ tó rí ọpa náà lọ bá kú tẹ́lẹ̀ ọjọ́ tó rí ẹpa yẹn náà lọ bá kú tẹ́lẹ̀ ṣùgbọ́n kó o lè bá a sórí ibú bẹ̀ ló fi jẹ́ pé òun wá ní sáwà bíi bíkù rẹ̀ ṣe wá ẹ jẹ́ kí gbogbo ayányán nítorí kò ní dá kájẹ́ lẹ́sìn báyìí ká wá kó ẹ̀ sí sínú o báyà tí mo sọ yé wa dáadáa ká jẹ́ lẹ́sìn tó dáa báyìí ẹ̀sìn tó dáa èyí tó tọ́ ẹ̀sìn àlàáfíà ká jẹ́ ẹlẹ́sìn islam báyìí kó wá jẹ́ pé jàríyà wa gbangba wa láti jẹ́ ẹlẹ́sìn kọ̀ọ̀rọ̀ wa ẹlẹ́sìn ni wá kò ní dáa kárí rẹ̀ o ẹ jẹ́ ká fi gbogbo ọ̀rọ̀ wa lẹ̀ fún ọlọ́run ọba ká fi ṣe ike òsẹ́ ní mí ní àárọ̀ ọ̀dà lọ́wọ́ àmúra wà á ti roko máa orí idó lè máa yorí idó wà á ti roko máa orí idó lè máa yorí idó. Ká fọ̀rọ̀ wá lẹ̀ fọ́lọ̀ yányán kó wọ́n lọ́mú gbà fún ọ mo fira mi lẹ̀ fún ọ nítorí bá ìwọ ló ń ṣe mí ẹnìkan ò lè ṣe mí torí pé ìwọ ló ní mí ìwọ ló dá mi. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà wa níbí yálà mú ẹ tọ́lọ̀ ti fa ìsàn kan tó para rẹ̀ padà ìyá ló ti di ẹlẹ́ṣẹ̀ tó ti sọ ọ̀rọ̀ kò bá gbogbo sí àwọn èèyàn kan kódà rínú àwọn èèyàn táwọn èèyàn mẹ́jọ wá sọ́dọ̀ mi bíi pé àfa àlàwáyà sọ pé òun ṣe mí wàláhì sọ mi dá kọsán tóbi rahman ẹ jọ mo fọ́ lọ́nbẹ̀ wá ẹnìkan kan ò lè fohùn kó nǹkan ẹnikẹ́ni láì ní mímọ̀ sí ọlọ́run kó wá ṣeéṣe ó ti wà ní àkọọ́lẹ̀ ni ó ti wà ní àkọọ́lẹ̀ ni o kí gbogbo wa ká lọ rí ìgbà yóò bẹ́ẹ̀ kọkàn wa ó lè bá a ṣe kíni kó lè bá a sinmi kó lè jẹ́ pé n táàbà lò láyé ká lù pẹ̀lú àlàáfíà ká mọ́ tún wá di ẹrù kẹ́rù kún inú ẹrù wa ọlọ́run ọba fúnra lára rẹ̀ yóò ṣàánú ẹnìkọ̀ọ̀kan wa yóò tún wá ṣe ọlọ́run ó kù wá láṣìírí ọlọ́run ò ní jẹ́ àsọnù ọlọ́run ò ní jẹ́ àṣìnà ọlọ́run ò ní jẹ́ àdẹni ègbé ọlá àṣẹ ọlọ́run gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ṣe háàkì ní ọdún yìí wọ́n máa gbéra láìpẹ́ báyìí wọ́n bẹ̀rẹ̀ sí ni máa gbéra abẹ́lọ́ nínú àánú ọlọ́run bá aṣọ wọn lọ ọlọ́run bá aṣọ wọn bọ̀ ọlọ́run bá aṣọ wọn lọ ọlọ́run bá aṣọ wọn bọ̀ ọlọ́run bá aṣọ wọn lọ ọlọ́run bá aṣọ wọn bọ̀ wá ṣe háàjì náà ní ìtẹ́wọ́gbà fún wọn ọlọ́run mọ́ dàlù wọn láyà ọ̀dà ti tóbi ọlọ́run àwọn tí wọ́n fẹ́ lọ lọ́dún yìí ọlọ́run á fi nílọ wá fi ń bẹ lọ́run gba àwa táàkù tá a ti lọ ọlọ́run kó ṣe nílọ̀rùn fún wa àwa tá a ti lọ rí ọlọ́run mọ́ ṣe lẹ́ẹ̀kan ọ̀là tóbi ọlọ́run ọ̀là àánú ọlọ́run nàìjíríà ọlọ́run jọ bàjẹ́ ọlọ́run bá a tún nàìjíríà ṣe aṣáájú wa tá a fẹ́ yàn yìí ọlọ́run bá a mọ́jọ dà á wọgbó mọ́ ṣe nípasàn yà fún wa mọ́ ṣe àwa náà nípasàn yà fún ọlọ́run ti iṣẹ́ náà fi rọ̀ ọ́ lọ́rùn jẹ́ kí nàìjíríà ó ṣorí lásìkò rẹ̀ bí nàìjíríà bá wá ń ṣoríire lásìkò rẹ̀ ọlọ́run jáwa náà ó ṣorí ńbẹ̀ náà yóò dá fún àwọn ọmọ wa yóò dá fún àwọn náà ńbẹ̀ ọlá ti tóbi ọlọ́run ọlá àṣẹ ọlọ́run ọlá amínà ọlá amínà ọlá amínà àwọn àpẹẹlẹ ìbẹ lọhùn fún àwọn tí wọn wà nínú àìsàn nínú àwọn èèyàn wa àbẹ náà nínú àánú rẹ ọlọrun bá fún ọ ní àlàáfíà ara o ọlọrun bá fún ọ ní àlàáfíà ara o ọlọrun bá fún ọ ní àlàáfíà ara ọlá àánú rẹ ọlọrun ọlá àṣẹ ọlọrun ọlá agbára ọlọrun àbẹ ọlọrun bá gbogbo àyíká yìí tí wọn wà ọlọrun bá ránṣẹ àlàáfíà sí wọn bẹ wọn wọlé abẹ gbogbo ènìyàn kan wá rẹ ọlọrun fàlàáfíà bá wà náà lò ọlá ti tóbi ọlọrun ẹ bá mi ṣe amín dáadáa insha allah ta'ala ní ọ̀la aníwàlímọ̀ ní dáru sunna ọ̀la ní ti ọmọ bàbá wa mufasir ẹbẹ́kọ ní ọ̀la insha allah ní dáru sunna aníwàlímọ̀ nbẹ̀ lọ́la atúníwàlímọ̀ nbẹ̀ ní ọ̀túnla sunday insha allah ta'ala so ọmọ bàbá wa mufasir ibrahim ó ń ṣe wàlímọ̀ nbẹ̀ ní ọ̀la a sì gbọdọ̀ kún wọn lọ́wọ́ kí àwa náà kí a fi ìfẹ́ hàn sí wọn ká sì fi hàn yìí pé àwa jàmá àwọn àwa náà rèé kọ́ lọ́wọ́ bá kó bá fi àlùbáríkà sí ọ̀la àṣẹ ọlọ́run náà inṣáàlá tó bá bi ní sunday fíkì fọrùn mú wa mí báyìí
èyí tí àwọn ọmọ ìyá wa TMC the Muslim Congress tí wọ́n ṣe ní Darklin Masjid bí inú mọ́ṣáláṣí bí yóò wáyé ní Sunday ọ̀túnla ìṣá Allahu ta'ala ká tún pẹ̀lúgbẹ́sẹ̀ náà síbẹ̀ náà head talk ìṣá Allah head talk èyí tí wọ́n máa fi ń dá wa lẹ́kọ̀ọ́ ní àtìgbàdégbà lórí àlàáfíà ara wa wọ́n tún bá wa sọ̀rọ̀ lórí ẹ̀ lẹ́ni too much fat in the blood kí ọ̀rá àbí ẹ̀kọ́ kọ́ pọ̀ jù lára kọ́ pọ̀ jù nínú ẹ̀jẹ̀ kí ni kọ́sìsì ẹ̀ wọ́n dẹ̀ ní wọ́n ló máa ń cause hypertension ó dẹ̀ tún máa ń cause heart attack kí la wá lè ṣe láti dènà rẹ̀ àìsàn tó lè cause hypertension tó sì lè tọ́ cause heart attack kí la lè ṣe nípa ẹ̀ so ìtọ́jú bá a sọ̀rọ̀ ilé ìlẹ́ni nìyẹn kọ́lọ́n bá kọjọ́ já sí ìrọ̀rùn fún ẹnìkọ̀ọ̀kan wa àwọn tí ó rà àtàwọn tágbọ́ kọ́lọ́n kó ṣe rọ̀rùn fún wa o ẹ̀jẹ̀ àtẹ̀wọ̀ o ẹ̀jẹ̀ àtẹ̀wọ̀ o abẹ́lẹ̀ nínú àánú rẹ̀ èyí tá a wúlò ní ọlọ́mọ sábà fàlùbáríkà sí o ayé wa ọlọ́mọdé òdojúrú o gbogbo tá a tọrọ bí fáwọn aláàjì ọlọ́run bá fara ṣe fún wọn o àwa tó kù nílé náà ọlọ́run ṣàánú àwa náà ọlọ́run tóbi ọlọ́run أسأل الله تعالى بأسمائه الحسنى وصفاته الأولى أن يوفق جميع الحجاج والأمار لما فيه صلاحه ونجاتهم ولما فيه صلاح دينه ودنياهم وأن يتقبل حجه وعمرته ونفقتهم وأن يرد جميعا لبلادهم سالمين وقد غفرت سيئاتهم وغلقت كلهم أبواب النيران وأن يوفق المسلمين جميعا للحج والأمر ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه الأخيار وسلم تسليما كثيرا سبحانك اللهم وبحمدك نشهد أن لا إله إلا أنت نستغفرك ونتوب إليك سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين أقيموا الصلاة